buono, tance non dostiti. Tance kane, tance noko. Boko eto tance. Three eyes in the shetty that is made it possible for us to deliver over 350 projects dictated by the people themselves in the course of 3 years. Tini ima tu si bobo mo tance, mo wasi waji ile ni, emi ati deputy ni, Alhaji Abi Olanisi. Mo wa sọ fún yín ní gbogbo Ondo State pé ẹ dìbò fún wa, ṣé má dìbò fún wa. Yóò mọ dada, ṣé má dìbò fún wa. Ṣé má dìbò fún wa. Ẹ ti sọ pé má dìbò fún wa. Kò tó bá jẹ́ pé ó ti ọkàn yín wá, mo fẹ́ di ọwọ́ yín lókè o. Ẹ ṣé o. Ẹ ṣé o.